وعلى آله وأصحابه ومن سلك مسلكه إلى يوم أزلفت الساق بالساق يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم Lenti mo fi gbogbo kikiki Olorun ti mo toro alekun ike alekun ige fun alaye lorun annabi wa Muhammad mo lero po ye ka le wi Dubai ni lo ni eyi awon agbalagba ti won ti bo saliki amo ti anjal barika awon be latori Maulana Sheikh Adam Maulana Sheikh Kamaluddin Al Adabi Maulana Sheikh Yusuf Al Arbadi so kale sori gbogbo awon bi won Olorun ma sa ba fi ke alkiyamo ke won awon ti won wa siku laye ti a se nfi orun won saso amsalu Maulana Al Mudir Al Markaz Fadilatu Sheikh Habibullah Adam Abdullah Al Ilori Olorun ma sa ba wa se alekun gbigbadua alekun alafia alekun mimo be dada foga so kale sori Maulana Sheikh Dawood Alfanla Abdul Majid Sokale sori babawa Alikeituwi Algamawi Maulana Abbas Obatunde Sokale sori gbogbo awon khulafa baba ni solo Sokale sori babawa agbalejigbo Maulana Ahmad Atijani Arikeulo Sokale sori kawumi Maulana Alwakil Bimadi Ta'lim Alarabi Alislam Ilejigbo Olorun gbogbo bi ti awon agbalagba ti anjal barika won kale si ni orile aye Olorun ma sa jaje pe so kale si ori awon agbalagba ti won wa ni kale mo tan mo npe ni bi mo se nrose yen na o ma ye awon na mo fi olohun fi annabi kun gbogbo awon agbalagba ti mo ti daruko won ki gbogbo jomo lokunrin lobinrin pe assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu ni ngba ti emi ati fodila to host ti ansoro won ni ijoko yen o ma dabi muhadara awon gba ti mo pada debi mo pada fe lo ninu ninu ogba fodila to sheikh mujahid hamza wani likulli makalin makal walikulli makamin makal enti yan ba balaye kan ati bi yan ba se baaye na yo ma determine bo ni yan o se se bi ati bo ni yan o ti lo be awon ti won wule ni laruba wa ti won ba ko dani gan tele ki se joko ti won ti gbogbo joko kan ni won ti mo da laruba wa bole ambele en to lo toro laruba wa to fe lo e ni won ba soki won ni ki a soro nipa ki ko eko nipa islam ti e wa se eko ati pile eko giga ninu islam fobirin laye bomi ti won ba fun eni topic se la ka e lati ro npe ni bo lo ti gbe kale ta ba fe ma soro npa npe ni eko giga fun obirin ninu islam sobirin te ti koko gba lati keko kekere na se ati koko ri obirin ni die ni die awon basics learning to e ka ti koko ro obirin se ati koko ro obirin be eni to bi omo saye to ni doctor ni mo bi ko si se na ti ran mo ni primary school se ri pe n tara re bi ya dada eni to bo omo tan ni muhammadu am tan ni ara o sewu ni e mo pe o ko si mu lo ile kewu so tan ta fe koko so npe ni ta ba fe lo gbi kiyan fe lo re nkan loke niyan awon agbalagba yoruba temi si gbo die won ni amuku eru ewo oloke le nwo ewo sale ibi ti nkan ti wo wa lo ye ka ti koko gbe ka to ma lo soke ta ba wa ba ti sale jafa ti gbogbo ojomo muslimi ba wa gba npe ni o ye ko mo obirin o kewu islam ko keko islam ko kewu ti won si sise towo se ta se ta de ri awon ti won se ibtidayi tara won ti won joko ti marala ibtidayi idadi tara won ti won joko ti marala sana wi lobirin la se ma ba won so pe se ma ka ma soro diploma ka ma soro degree ka ma soro dirosa won li ya la se ma wa fa lo soke ba'da al-istiaza wal basmala olohun so ninu aya al-quran nibi ti ifaseyin obirin ti nbo ninu basu ti awon lieutenant wa ti won ni ma se won ni kin lo wa ka ma kin lo soro ni kwa takhaluful mara fil majali dawi fi biladi yoruba a pada joko ti bayin sari pe biladi yoruba gan tun fe ju nitori ko a ri obirin atun mu ni won ba ti lagos state na atun wo obirin ti
apara fe le mo pe se ka monu edigba bi ka kiyan kuku le duro nu yare tori o pada ni re nikan kan ni la yen olohun so ni lo alquran bismillahir rahmanir rahim olohun ni wa idha bushira ahaduhum bil untha dhalla wajuhum muswadan wa huwa kazim yatawara min alqawmi min su'i ma bushira bihi ayumsikuhu ala hunin am yadusuhu fi turab ala sa'a ma yahkumun olohun ni wa nabi jenjuwe bobirin ti ri ko to di pe islam ti e ko to di pe wo muslim de ka to ran wo npe ni ko ma wa jise islam je ki nso ba won eyan ti ri obirin si olohun ni idha bushira aduhum bil untha ti yawo kankan nu won to ba lo le robi to ba lo bimo ti won wa pe baba olomo ni npe ni abimo o to ba ni ki la bi ki mo bi tun wa so fun po obirin ni olohun ni dhalla wajhu muswadan wa huwa kazim inu baba olomo be inu a baje oju a koro ironu a ba npe ni mo bi obirin le wa ni mo bi mo ko ye ke ti e wule yo fun mi rara pe mo bi nkankan nitori asiko ti won ri obirin si nkankan ju nti o wulo lo ti obirin o lanfani kankan to fe se fun asiko na kin fi short e nitori time ti won fun mi ti islam wa pada de to wa fa dola obirin to sharofa obirin to ba jala obirin bi kuli tashrifin sugba ti obirin ti islam karama yi ti o karama ara re ti obirin ti islam sharofa yi ti o sharofa ara re awa pada o pe ki lo nfa awon problems yi nibi ki obi to bi mo funra re ma kokko mo yi ki lohun bi ni kasumo sale ni to si ti o ti lo jina ju ni lei na won sheikh adam in ti o possible ni ka ma ri obirin to kewu nigba ti won kewu lowo sugbon a pada ri obirin kankan to wa ni lai won ta ba so kale si set awon omo kewun amsalu baba wa ni isolo amsalu maulana alkaytuwi amsalu maulana alfanla albedawi amsalu awon baba wa algamawi in ti o tun possible ni ka ma tun ri awon obirin ti won yasa awon gba ti won wa ni lekeu sugbon awon pada dale ni a pada ri won mo to ntuma si npe ni lara awon ti a fi ni problem ta sese nbere npe ni se ninu haku obirin ni ko kewu ni pe obirin kokko ni ro mode nu kewu omo ta ba bi nsin to ba lohun fe si afa sese ni ma wa pe afa wo lo fe jo patapata e ko lo fe jo yawu afa be wa patapata be ko lo fe jo awon afa ti won se nkan mi ko wa sa ri le nikan ti wa fi ra re ha si ama ri ninu awon obirin ninu awon problem ninu awon asasu problem ta koko ni npe ni obirin to fe obi to fe so pe ni ko mo lo le kewu mo real life ti da yiya yen ko koko ni eni tomo yen fe jo in ti an ma so pe to ba fe mu omo lo school o ti gboro koko ri eni to nse eni to jade to nse degree to lo boya service lasan lo ma wu e lori to ma fi ko pa emi na fe ko mo mi woru kaki yi boya nkan kan pere lo ma kan o kan le bo sori desk boya lo si bank lo kan ma ri en to wa bank to nsise lori counter won pe no ko mo mi na ti e di accountant wa ni nkan kan to fe tori e fi omo si aye yen sugbon ijobirin o ni role model to bi ma fi ronu npe ni kilo kan ti mo fe se sugbon ki nse pe ko ni won pada wo okun ni nitori obi to wa laye nsin ko lo wa laye ngba kan lawon asuru lawon aya nabi sallallahu alaihi wasallam ko shalai si obirin ninu awon sahabiyat ba se ngbo umar ta ngbo usman ta ngbo abubakar yato sawon yawo nabi awon obirin na tun wa legbe nabi sallallahu alaihi wasallam to se npe ni ngbo nabi se nko awon okunrin leko ni lawon obirin na tun jagba asiko ti won loda nabi ta nabi si fun won ta nabi bo wa fi le yonda fun obirin pe ni eyin na ma wa lojo ba e ma wa keko se o ni di ki islam se a ma bere pe ni se obirin ni di eko se eto e ni imbiti alamori muslimi pada dele ni nigeria to be precise ti ya ba yo wo iji aileko obirin ku o ninu problem ta ni ko tukun kan mi mo to nfa gbogbo awon omo ya lasala tun si kaluku ti wa lori tiktok to yodi ba se wa nbi nsin melo lo momo re dani a fe wa gbo nti a gbo ri ba ko si nta gbo ri eyi ta se ri ni to affect wa oga mi maulana amin shuaib aminullah
woni to ba se npe ni gbogbo wa si ti muslimi gbo ni last year ramadan lo ba mu lo ni ka won afa mo simi ni ramadan todun yi loku to se pe gbogbo mi ladun rasul ta lo lodun to ka koja gbogbo nti won wi lohun la ba lo ni ka won afa kan ma gba miki ki won ma gba ki ninu awe odun yi loku ka afa kankan mo da mu won sugbon olohun fura re ti ni fa inna dhikra tanfa'ul mu'minin e ma ran won leti ngba to se npe ni eni igbagbe na la pe won tele alapoju igbagbe na la da won te ba tin wa ran won leti won ni se lai ma ranti al islam wa ta'limul mar'a kini islam oju won islam ti e fi wo kiko obirin ni eko islam nitori pe opolopo ninu awon ti o mo islam yanyan aba won oloruko islam tori anipun won ni muslimi muslimi san muslimi to to oni yo eko ku oni ninu nto ye ki omo obirin ni nitori annabi sallallahu alaihi wasallam annabi ni man wulida lahu thalathu banatin eni to lohun ba le ke to lohun ba le se lore ti won ba wa bi omo obirin meta yanyan fun to si to awon meta eta na to ko won leko to ye ko ko won to se eto to ye ko se le won lori to fi wa fi fa won loko ti nkan kan oyingi lara won to fi fa won leni oko anabi ni nitori awon omo obirin to bi to ko to re to to dada si ona to ye ko ko won yi yo si je gaga fun lati ba won na to ba dijo gbe ndi alkiyama won wa be lo anabi npe ni ta ba ti o ba wa pe meta nkan to ye pe ni meji pere in ba lolohun lolohun ba fun kan ni kola ko je meji ikona so aba ni mo wa tan mo npe ni koda ko je te ba tun bere npe ni ise eyo kan ni anabi o ti so pe be ni to tun mo si pe automatic certificate ni ti omo obirin to bi yen koko je fun e lati wa aljanna to ba le to ni to islam to ba le to ni to ti islam ni ko to sugba ti pada si islam gbo ye nsi abi ka so pe asilo eko yen na tun ti wa nitori be atabara wa tori kan re omo obirin to ran lo leke o na nsi elegbe kun ran lo school na ni won tin gboyun wale lati leke o awon afa ti pada so opolopo omo obirin daabo to si je pe at the end of the day na won ni end up sodo awon afa yen ari ninu awon obi to je pe omo omo ohun lati fi omo obirin si leke o sugbo wo gbogbo ileke o to wa ladugo won ko si ta afa be o kin se sina ko je ki won le fi awon omo obirin sibe bo lati wa madis annabi se bo lati mu ero islam se annabi sallallahu alaihi wasallam ka le mo npe ni ninu eto nti o ti aje omo obirin ta ba bi ini ka ko ni eko islam won ni nigba ti won sa ti won bere si ni ka iye awon ti won gba hadisi to poju wa loda annabi sallallahu alaihi wasallam afa akorin so dorin oni sabun min ashabi fawoko le alifi ko dina kolu min al hadisi anil mukhtari khairi mudar oni oni abu min anil mukhtari khairi mudar on tobo en bo ma binu tojo lan tin ba ni ma ki ma to ni bi mo ti fi sinu we time ti e fun mi yo pada fe yo fe koja bi o ti ye ko ri oni abu hurayra tasadun jabirun anasun siddiqo tun wa bunu abbasin kadabnu umar ti won ba nka awon ti won gba hadisi to poju wa loda nabi sallallahu alaihi wasallam won ni won se awon meje kan jade tun se npe ni awon omi o gba waju won lo tan ba ti won te pe ti won si gba wa laya hadisi loda nabi muhammad sallallahu alaihi wasallam o le ni 1000 hadisi eni to ma gba oro 1000 wa lodo yan se ko ni leko se ko ni ni mimo npa to fe gba wa yen ti won si gba n ti won le danu wa ti o n se ku oro aroriso ni won gba wa n ti a le se nisba yen sara ojise nla nabi muhammad sallallahu alaihi wasallam ni won gba wa o wa bere si ni ka won ni abu hurairata sa'dun jabirun anasun ngba ti won fe kele ka won ni siddiqo tun wa bunu abbasin kadhabun umar siddiqo ti won so nbe won se nisba yen sara abubakar siddiq ni aisha ni won so nbe yen to ba se npe ni ko bi ni ko islam ko ni nkan kan se abi awule ni idi e to ba se ati mo jata to le fi pawo
to wa ti mo na da to le fi toju oko to wa ti mo bi won se ntun le se to mo fi le yo jade daada ti o ba si nkan mi to bi ni tun fe fi wu lonu islam mo ni a ni ri igbalaye be loda nabi sallallahu alaihi wasallam to bi ni o tun fi ma wa kunu awon meje ti won sha awon outstanding awon ruwat hadisi to bi ni o fi ma wa kun won anabi tun wa ko mo si oro yi oni ngba ti anabi so anabi ni khudu nisfa dina kum min hadhihi umara odi di esin olohun ta nabi olohun ni ti anabi ni ti e ba ti e wa nwa nkankan te ba ri mi abi e ti e ri mi na e fe bere lo mi idaji nte e fe mo nipa esin yi e bere lowo omobirin to kun resu resu yi ti se aisha radhiyallahu anha ti o ba mo nkankan seru ele sele afa mi le lo le so ba won je mo npe ni to ba le bere oro aidol lo mi bere lowo yawo mi yawo na nwo le on jade ni ko we nkankan lati jo to tin we melonu yawo afa lo le kojan mo ni bi won tin we janaba ka mai ti wa so mo afa ka mai ti wa so mo ta mu lo le keu meloni nu yawo afa lo le we oku ta ma so pe ya dini lo ku yi o o de pe e pa mi ra wa kan wa we meloni nu yawo afa in lo le kojan mo ta afa o ba sin le to le se won pe ni to ba fe o sese bi mo o ti setan bi ni fasi o bayi lati we o ko si nitori ko si eni to gba kiko yen na lati pile bi islam se ni ka gba ka ma wa lo si bi npe ni awon eko higher education afe se diploma ali afe se dirosa awon li ya afe o fe ni degree o fe ni masters ninu arobi ya ona to ji ni nitori irun to nki daily gan na ton ba ti se ri aba towo bo o ninu lati 30 years to tin ki nitori iwe to nwe lojumo na tan ba towo se ri abo o liwe lati jo to tin we obi to de ma le omo si nkan ohun akoko mo na ti obi o ba wa mo to ba believe pe to hun ti bo hun fe le omo sibe a je po ti mo yi e sumo ko si gbogbo eleyi ko si ninu islam ti a de ri opolopo awon itoka si ninu sharia ninu awon to ti koja ninu awon tarik ninu awon history islam tari npe ni aksariya awon ti won ma nse daada si islam obirin lo poju nu won awon aliuma ti agbara le ninu sharia islam obirin lo ko opolopo won amsalu imam shafi to se npe ni awon ti a le yo won kuro ninu islam obirin lawon to train won obirin lawon to tutor won to ba se npe ni awon yen na o ba ni awon imo yen kini islam ma gbara le loni imam shafi ni half of that ni ummil qur'an iya mi lo ko mi ni ba ti ha qur'an enu iya mi ni mo ti ha qur'an ohun fe gba enu omo ha qur'an ni nsin ni omo to wa tun fe gba enu ha qur'an na ko ra fa afifun ni awon bi ti islam tin lack lara wa ile eni to fe jere islam lo po nsin ko se ti islam fe jere lara re obi kankan o fe da musi ko mo wulo mo nsin ati believe un pe ni ati ti fe jere omo ta ti to ati fe jere omo obirin ti a ti ma to in ti kaluku busy sisin ni pe so sha ti fine so mura dada se to ba bo ta so woju nitori n ta fe jere lati bi ti won fe da yen ti a prepare won to ba pada di ola kan ti o jina mo nsin a wa ni gbogbo aye ti baje tan we ara sinu ile lo ti baje ko to bo sita to le je npe ni ti a fe ma damu se ni mujtama yi ile lo ye ka ti kokon tun se na ibere lo ye ka ti kokon bere na ko si eni to ye ka to bi omo obirin ikan ninu awon oka mo oni idha allamu tawaladan faqad allamu tafaridan wa idha allamu tabintan faqad allamu ummatan to ba gbiyanju to ko omo okunrin kan ni eko islam to mo to ye yekeyeke ni bo ti ye ko ye oni o ti sere fun eyan kankan ju enikan so pere lo enikan na lo si ko oni sugba idha allamu tabintan faqad allamu ummatan sugbon to ba le gbiyanju to ko omo obirin kan so pere to re omo obirin kan so pere ni bo ti ye ko re to ko ni bo ti ye ko ko
ti won na ba wo funra re o ri pe omo obirin akoko to ba yan yo ri e ka won to ku leyin to si ese gbe to mo obirin akoko ba ti dida kuda o le ri teyin to kuda ko ti lowo nigba to fi bi awon yen eyi to fi se to yen to ba ti go awon to ku o le gbon odogbon yin ni za alamu tabinten faqad alamu ta ummatan to ba gbiyanju to wa ko omo obirin kan pere to ye to yan ni bo ti ye ko yan o ko eyo kan o odidi aliwumo lo ti ko yen nitori pe o fe represent islam ninu ile e o fe represent islam ladugo to ba de school o fe represent islam mujtama wa ujo to ba wa yo represent islam won ni si ninu awon mo ti o mo sira re lori facebook won ni si ninu awon ti o mo sira re lori tiktok koda ko yo awon afale koda ko yo yawo afale koda ko yo afa funra re le sugba ati pada believe un pe ni to bi ni fe fi aye ran ko koja kitchen emi na wo mo njade ati believe pe iwulo obirin oni koja ori bed yo sun yo jide ko tun ran nkan mi nitori ai ko ohun yen yo ba ye opolopo nkan mi je ta afoju si tele afa olorin ni aliwu mumadira satun idha adadi taha adadi tashaban toyibale aroki obirin to fe to yen se bo lo nsi lo le oko yi ohun o tu pada lo ma bi awon nisans mi le sadugo obirin ta sese nwa pe ni so ye ko leko yen ma fun leko je ko ma lo le oko ko na lo ma bi ti ejo won o pada ko won wa be pe se edele toile yi be edele toile yi somo na re oju to nkan kaluku lati di gramansi yen oju e si to ta kaluku fe se lo nkan wa fine won ni somo 25 years ko ti to wole oko agbo sugbon mo 25 years ni nsin asat awon agba ti omo 15 years 20 years n wole oko won ni la ka iju omo 30 years nsin lo nitori won ti gba eko to ye ki won gba nle daada ko to ohun gan oju okoko mo ti na pe se mo to be lati mo ko wale sugbon kaluku n kaju ati jere ise ti o se ni nsin laro omo an kaju a pada raye lati fun awon omo yen ni eko to ye ka fun won mo gbogbo n to sa ba wa ni pe je kan se wa limo to ba ti ijo wa limo yen ni kaluku n duro de abi ko te je n pe ni wa limo telomi to lo n lo se loju oyin to ti fe to na fi lo fomo sile keu omo wa mo keu ko mo keu ni yo mo request fun wa limo ni ba me rahimahullah oni eyin o mo pe lo ni loro on nabi amo tawon mo ba n se wa limo ti won wa n jade ori obi mi o ma wa wu pe ah ko de je ke rabi temi na wa nu won ko ye pe moriya temi na wa nu awon ti won ko isteyin duli ni dali fun yin ko de pe moriya mu temi na wa nu won oni eyin o mo pe lo ni loro un dabi amo o ye ko mo ke iwe o je so wa de ye ko jo ni loro o dabi amo se njo ti won ba n jade le keu njo ti won ba n gba shahada njo to ba re ni to mu mike dani to n shanfani fun ali umar nabi njo to ba robinrin to n fi mimo dara lori ese mo n wu pe ye ko mo ti e na wa nbe aforo re se deede eni to re ni to gbowo osu ti se wa wun o se aforo re se deede eni to re ni to n si letile wa wun ko aforo re se deede eni ti won dalala to wa wo ohun naa ko ohun naa se kidimo to ba je n pe ni ere la n lo duro de ta akoko moju to ise to ye ka se lori awon omo nina abi ta n wa ni lokan n pe ni okunrin lo ti e fe gbe oruko idile la se fi sodo okunrin ju odo obinrin lo annabi sallallahu alaihi wasallam annabi tun ni ma n wuli dat lawu ibnatan eni ti won ba bimo obinrin fun wala mu yu idiha wala mu yu afari alaiha wala daha dakhalat bi aljanna ẹni tí wọ́n tí ó ẹ̀kọ́ ọmọ obìnrin kan ṣo péré ló bá ní o tó wá tọ́ ọmọ obìnrin yẹn nítọ́ tó tọ́ ọmọkùnrin tó fún lẹ́kọ̀ọ́ déédéé yìí tó fún ọmọkùnrin tó kọ́ ní bó ti kọ́ ọmọkùnrin tó rán ọmọbìnrin nílé kí tó rọ́kùnrin náà tó rọ́kùnrin nílé ìwé tó rán obìnrin náà tó fọkùnrin sẹ́nu bísínẹ́sì tó kówó fóbìnrin náà pọ̀ náà máa ṣe léyìn tí ò gbé ọmọkùnrin yẹn tí ò gbélé ọmọ obìnrin lórí ànábì ni nítorí ọmọ obìnrin yẹn yóò sì wà lìjánu náà.
sallallahu alayhi wa sallam to je npe ni a ma lero npe ni okunrin ni nkan kan to fi fe ju obirin lo ninu sharia islam awon ne die die kan bayi awon ni mimo lo wa ni joko yi oni iya to fi wa ninu ijokunrin ati jobirin to birin ba se olohun to ba daliki amo yo je ya re tokunrin ba se olohun to ba dodo olohun yo je ya re e oko mi lo fa ti mo fi se sina ko kan olohun so se oto lejo otoko oto lejo ti e na eh o wa mo je na ba we oko mi ni o se iwo na o je ya ti e loto yo je ti e loto ni kila wa ko won si Alamatul Ilori, Maulana Sheikh Adam Abdullah Ilori. Kenzo kale ni tori asiko. Baba ni eni kan o magi ti o keyin ile. Ke awon agbalagba ki won ma wole. Akramakumullah. Won ni eni kan o magi ti o keyin igbo. Eni kan o mama ti o keyin ile Oluwa lo ma bi ori nbe se lo to ba se nperu okan re to fi deprive omo obirin yen ni awon eto e ni npe ni omo okunrin lo fe gboruko e melo lo gboruko anabi na awon omo okunrin to bi to ye npe ni aniyan e to fi ngbiyanju sori omo okunrin ni npe nitori to ba ku ko le johun ni o mule dani toka si eyi to mule anabi dani ngba ta anabi lo ninu awon okunrin to bi to ba se npe nitori ki gbogbo obi ta awon okunrin e ba nde ki won le ma gboruko re lo be oun lo se wo npe ni eleyi ko ma lo taje sa wo kan fun ko lo ma se business ko si n to fe fi mimo se in lo se pa omo obirin ti lo se n to omo okunrin kan toka si eyi to gbeyan anabi nu awon okunrin to bi aiwa gbeyan anabi awon okunrin re so bi to de toruko anabi o si ni di bayi ka to won kan le fun wa nisimi to ye ka to won kanu won ni mi mo lo dara omo ta o ko leko esin olosho ni won ya ka to won kanu won ni mi mo lo dara subhana rabbika rabbil izzati amma yasifun والسلام على المرسلين والحمد لله رب العالمين كان الله اكبر الله اكبر غلون توبي كولوكي دادا الله اكبر اوي كولوكي دادا الله اكبر اما الحاجه واتي وان با وا سورو لا اله الا الله ko sen ti o gbadun awon alhaja wa be ni abi be ko be ni oro olowo ye bi ye ni won ba wa so yen oro ti won ba wa so yi gbogbo owo ta n lo sile cinema awon eyan se n gbo mi bayi gbogbo owo ta n lo le cinema in ta won nbe wa lai ko se wa lanfani to n ta won alaja wa so fun wa amelo la na wa a nawo kokan wa tori e la se ni ta ba ti pe wa sibi tolohun ati tanabi ka ma se kini ka ma da wa lohun ka ni allahu akbar allahu akbar ko se n ta fe ri fun awon alaja wa to ju jazakumullahu khairan lo amin olohun dakun ba wa so yin lesan olore amin ibi te ti mu olohun dakun ma jo to nbe amin ima molo ima gboye olohun dakun ba wa se fun yin amin ola saju eda ti n je muhammad sallallahu alaihi wasallam o da mi loju ke gbogbo apata na la ri eyo kan abi meji mu ninu nkan tawon alhaja wa ti won so fun wa ninu temi ri mu nbe emi wa sare mu kolamu mo wa so dorin o loro tawon alaja wa so ti won so wipe iza alamuta ibuna ya ala qaumi faqad alamuta faridan raibi faqad alamuta faridan raibi iza alamuta ibuna ya ala qaumi faqad alamuta faridan dun raibi faqad alamuta raidan sun won tun wa so wike wa ini alamuta bintan bi tamami wa ini alamuta bintan bi tamami faqad alamuta ummatadun raibi faqad alamuta
mo ta ron.